Olúmídé ló kọ mi. Àgbọ̀nrín ló jẹ jáde lárọ̀dọ̀ òjò lọ́jọ́ kan. Ó ṣe ló ń yan fanda tó ló mọ̀ pé kò séwu lóko. Ṣàṣà ni ọdẹ tí torí bòjò wẹ́ran. Àmọ́ ní ọjọ́ tá à ń sọ yìí ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá. Ṣàdédé ni ọdẹ kan jáde nínú igbó tó ń tì mọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ yìí bá àgbọ̀nrín ní òjijì kó tó ṣẹ́jú pẹ́rẹ́. Ọdẹ ti fàbọn yọ kójúmọ́ rí bí gbogbo ara lògùn ẹ̀. Àgbọ̀nrín bá na pápá bora. Kàkà kí ọdẹ fi àgbọ̀nrín sílẹ̀ kó máa lọ. Ń ṣe nílé ọmọ ẹranko lọ sálẹ bí àgbọ̀nrín ti ń sá lọ níwájú. Bẹ́ẹ̀ ni ọdẹ ń lé bọ̀ lẹ́yìn. Àgbọ̀nrín sáré títí ó bù ṣe gàdà lọ́kàn aláǹtakùn bí wípé àgbọ̀nrín èmi ló ń ṣe ọ́ tó ń mú ṣekúṣekú bí ẹni tó gbọ́jọ kú ẹ̀. Àgbọ̀nrín dá lóhùn wípé ọdẹ ló ń lépa ẹ̀mí tún kó dákun kọ́rọ̀ ń kalẹ̀. Aláǹtakùn fi ọ̀nà tòró kan hàn ó ní kó mórí lébẹ̀ pòun ò bò láṣìírí. Ní kété tí àgbọ̀nrín gba ọ̀nà yìí tán ní aláǹtakùn bọ́ síbẹ̀ tó sì fi òru rẹ̀ yí ibẹ̀ ká tó sì dàbí ẹni wípé ẹnikẹ́ni kò tí ì gbà bẹ̀ ní oṣù kan. Nígbà tí ọdẹ débẹ̀ ó rí ọ̀nà yìí tó kún fún òwú aláǹtakùn ó wá ronú wípé bí ẹranko bá gbàbẹ̀ yóò ti forí jà. Báyìí ni ọdẹ bọ̀ ọ̀nà ibòmíì lọ tí kò sì rí àgbọ̀nrín pa. Ọjọ́ ń gorí ọjọ́ oníkàlùkù ti bá tirẹ̀ lọ. Ìgbà ẹ̀rùn dé àwọn ọdẹ ń sọná sí oko tí wọn yóò dà bó bá dìgbò òjò. Báyìí ni wọ́n ti sọná sí igbó èyí tí aláǹtakùn gbé. Iná yìí yára púpọ̀ jù ń ṣe ní kẹ̀hẹ̀rù ká mọ́ fọ̀rọ̀ gùn. Iná ti yí aláǹtakùn ká. Báyìí ni aláǹtakùn ṣe ń gbọ̀n mọ́lẹ̀ tí kò sì mọ ibi tí kò bá gbà. Ìgbà yìí gan ni àgbọ̀nrín jọ́sìn sáré tiẹ̀ bọ̀ torí gbogbo igbó ti dàrú. Ọba aláǹtakùn níbi tó bo mọ́ tó ti ń retí ikú. Òbí aláǹtakùn ní òde pé èmi ní í ṣe ọ́ tó ń gbọ̀n mọ́lẹ̀ nígbà tó yẹ kó o sáàsálà fún ẹ̀mí rẹ. Aláǹtakùn dá lóhùn ó wí pé eré mélòó ní bẹ lẹ́sẹ̀ tóun àti pé tí iná díẹ̀ bá fi ta sóun fẹ́rẹ́fẹ́ ikú ni. Ó ní kí àgbọ̀nrín máa bá tiẹ̀ lọ torí pé òun mọ̀ wípé òpin ti dé bá òun. Àgbọ̀nrín ní rárá o kó o lè gbàgbé orí ńlànà tó ṣe fún un lọ́jọ́ sí àti wípé tóun bá fi sílẹ̀ lọ aláìmoore ẹ̀dá lóhùn ó ti gbọ́ onígbòjò òun sì ṣetán láti gbà nígbà ẹ̀rùn. Ó ní kí aláǹtakùn borí tóun ó sápamọ́ síbi ihò àárín ìwó tóun. Báyìí ni àgbọ̀nrín gbé aláǹtakùn la iná kọjá tí kò sì farapa. Ìdí nìyí tí àwọn àgbà fi sọ wípé gbà mí nígbà òjò kémi náà gbọ́ nígbà ẹ̀rùn. Wọn a tó máa sọ wípé òrè lóore wọ́tọ̀ wọn á jẹ ń bíọ́. Ọjọ́ wo ló ti sóore gbẹ̀yìn? Ọjọ́ wo ló ti múnú ẹnìkan dó gbẹ̀yìn? Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ bá a ṣe sóore rárá. Bí wọ́n bá wóore dọ́dọ̀ wọn á fàdúró gógógó wọn alọ́rọ̀ sọ̀tọ̀ọ̀tọ̀ kọlọmúyà àdọ́gbùn ìyá rẹ̀ gbé. Wọ́n gbàgbọ́ wípé òrè lóore wọ́tọ̀. Ẹlòmíràn àti ẹ̀ sọ wípé ọjọ́ tá a ti sóore èmi la bá bọ̀ ọbẹ̀ wọ́n á jẹ ìran létí pé mo sóore kò gbè mí. Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ ti lọ́wọ́ kan ìkà nínú ni àti wípé oore dàbí irúgbìn tá a gbìn ọjọ́ tá a bá gbìn kọ́ ni yóò wù jáde kó bá wá wù jáde kò sẹ́ni tó mọ iye tí ó so wọ́n á jẹ́ agbẹ́yìn òtì. Ṣé bó rántí oore tá a ṣe fún ọlọ́jọ́ sí wípé ibi ló fi dá padà ẹkún ló gbé dọ̀dọ̀ ẹni tí ó ràn lọ́wọ́. Wọ́n gbà ọ́ lẹ́ẹ̀tàn lọ gbàgbé ọ̀rọ̀ ọwọ́ ló fi ń lọ̀ wọ́n nígi imú. Ọ̀dàlẹ̀ ní ọ́ ìkà àti aláìmoore ẹ̀dá sì ní ọ́ pẹ̀lú. Ó kéré gbogbo tó ń ṣe lọ́jọ́ kan àtire àti bí ọ̀kẹ́kẹ́ kò ní gbé gbogbo tá a bá ń ṣe láyé gbogbo rẹ̀ ló lẹ́san. Ní pàtàkì jùlọ ká máa rántí wípé òrè lóore wọ́tọ̀ ohun tá a bá ṣe lónìí yóò dọ̀rọ̀ tàbọ̀ bá dọ̀la àbọ̀ ọ̀rọ̀.